Ọlámilékan ọkú ọdún ni ọkú ẹyẹ ni ó. Alákànmú máa dàgọ̀ jọgọjọ onílọ́jọ́ ìbí ẹyin onílọ́jọ́ ìbí ọ̀gá wa Ọlámilékan Aképe. Ọdọọdún ní sápẹ́rúwé kórí jẹ́ pẹ́dùmọ́pẹ́ tí pẹ́. Ọdọọdún lè wá bá ó járe. Ọdún ìdún kípèrè gúnmọ́ máa wọ̀ tuntun wọ ni ọ̀gá wa kẹ́ẹ̀pẹ́. Ọlámilékan kẹ́ẹ̀pẹ́, Aképe kẹ́ẹ̀pẹ́, Alákànmú kẹ́ẹ̀pẹ́ nínú owó, nínú ọlá, nínú ọmọ, àìkú balẹ̀ ọ̀rọ̀, Olódùmarè níjó wọn láéláé. Ńlẹ́ ooo, ìjì ọ̀lẹ́lẹ́, ará àjílẹ̀ jẹ ọmọ níní kó mú koríko wúwo, ìjì ọ̀lẹ́lẹ́ àrò òkun, ìjì ọ̀lẹ́lẹ́ àrò ọ̀sà. Ó yẹ kí paragbẹ́tì mo ní ẹ̀sùn bí ẹ wá gbọ́. Aṣọ gọ́gọ́ wú olówó yẹ gbígbẹ́ ni wọ́n fi bóra. Ọmọ ẹni ní gbígbẹ́ gbèmí ni wọ́n ń kí oríkì bàbá tẹ̀yìn. Ògùn mi ò jẹ́ ọmọ bàbá tẹ̀yìn láàfáà. Àáfáà mi ò jẹ́ ká mọ̀ yín lólógùn. Níbi wọ́n ń gbé bí yín lọ́mọ ni ìyẹ̀rù ọ̀kí ọlọ́fà àbí díyọ́mẹ́ni. Ọ̀kí ọlọ́fà ló lọ́fà á. Ìyẹ̀rù ọ̀kí ọlọ́fà mọ̀jọ́ ọlálọ́mí àbísùjó kọ ìjàkadì kátàkìtì ló tọ́ fà. Ìjàkan tí wọ́n jà lọ́fà lé Ọlálọ́mí ń jọ́sí ó sojú ebè lọ́fà Ọlálọ́mí ó sojú kóró nínú oko. Aképe ó ti sọ́dún èyí ọ̀sẹ̀ tẹ̀mí tówó tọ́ mọ́. Ìgbà rẹ̀ tó ń dò yìí Olódùmarè níjó tán mọ́ lọ́rọ̀ láíláí. Kíje kọ́rọ̀ ní mi ọmọ lání ọkà níní ọ̀rá ọmọ agún bí èwe agogo agbẹ́jọ láàrin ọmọ jígun ejò.